Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀ lólùfẹ́ káàkiri àgbálá ayé. A kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbálá ayé. Sinimá aládùn, sinimá olóyin kan ọ̀làmútọ̀yìn wá. A pe àkọlé sinimá yìí ní Hotel Calabar apá kejì. Sinimá Hotel Calabar apá kejì ó jẹ́ sinimá kan tí ó jẹ́ àgbéléwò. Ó jẹ́ sinimá kan tí ó kọ́ni lọ́gbọ́n, ó ládùn, ó lárin. Àwọn àgbààgbà òṣèré àwọn orúkọ nínú sinimá Hotel Calabar apá kejì. Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbálá ayé, a kí yín lọ́pọ̀lọpọ̀. Tí ẹ bá fẹ́ wo sinimá Hotel Calabar apá kejì, ẹ̀yin tẹ subscribe button fún àǹfààní àti ìrọ̀fẹ́ láti máa rí apá kejì sinimá yìí wò. Bákan náà ẹ̀wẹ̀, ẹ má ṣàgbà láì tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní àti ìrọ̀fẹ́ láti máa rí sinimá wa wò lóòrèkóòrè nígbàkigbà tí fọ́nrán wa bá jáde síwájú. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ojú tẹ fi ń wá kò ní fọ́ ní lélẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ kò ní di láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yípadà, èmi tí ń tòótọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ aláyọ̀ olóńkì yín wípé ẹ kú dédé ìwòyí. Ẹ ṣé ire lójú ń rí o, ire lójú wa yóò máa rí láṣẹ Èdùmàrè. Àwọn oníjùbà ìrọ̀lá kò yí, ó dàbọ̀, ó dìgbà kan náà, ayọ̀ la fi pàdé o, àwọn onífìbànújẹ́ ló wà. Ẹ ṣé.